àwọn obìnrin tó wà ní Islam ò mọ̀ bá wọn tiẹ̀ ní nǹkan kan, kò sí èrè kankan nínú Islam láyé àti lọ́run fún wọn, àmọ́ wọ́n kàn ń ṣe nígbà tí kò yé wọn. Olúwa sọ nínú Suratul Nahl verse 97, tabalọ́ṣẹ́ Al-Qur'an wà sí Suratul Nahl verse 97. Olúwa ní man amila salihan, ẹni tí ó bá ṣiṣẹ́ rere tó hùwà dáadáa, min zakarin, yálà ó jẹ́ ọkùnrin ni, aw untha, àbó jẹ́ obìnrin, wa huwa mu'minun, tó dẹ̀ jẹ́ olùgbàgbọ́ nínú Allah, ọkùnrin ni ó ní àbóbìnrin ni ó ní, falanuhyiyannahu hayatan tayyiba, a fún ní ìṣẹ̀mí ayé tó rẹwà gbé láyé bí yóò gbé ìṣẹ̀mí ayé tó rẹwà, walanajziyannahum ajrahum, a tún wá san àwọn méjèèjì yẹn lẹ́san, yàní ọkùnrin ni àbóbìnrin ni, a tún wá san wọ́n lẹ́san tó bá di ọjọ́ kẹ́yìn bi ahsani ma kanu ya'malun, ní ẹ̀san tó dáa tó rẹwà ju nǹkan tí wọ́n ṣe níṣẹ́ lọ. Like iṣẹ́ dáadáa díẹ̀ náà ló ṣe, àmẹ́sàn tí ó gbà ń kọ́ ẹ̀san tí ó pọ̀ ni. Olúwa tún sọ láyé mi, Olúwa ní wa man ya'mal minas salihat, ẹni tó bá ṣiṣẹ́ dáadáa tó hùwà rere, min zakarin, yálà ó jẹ́ ọkùnrin ni, aw untha, àbó jẹ́ obìnrin, eléyìí tí mo ka ìwà ní Suratul Nisa verse 124, wa huwa mu'minun, tó jẹ́ olùgbàgbọ́ nínú Allah, fa ulaika, ẹ̀ráwọn ilé ìtàkà yìí lọ́kùnrin wọn ni lóbìnrin wọn ni, yadkhuluna al-janna, wọ́n wọ́n al-janna, wala yuzlamuna naqira, àdà ní ṣàbò sí fún wọn bó ti wù kó kéré ma. Olúwa tó sọ nínú Suratul Ghafir verse 40, Olúwa ní wa man amila salihan, ẹni tó bá hùwà dáadáa, min dhakarin, ó jẹ́ ọkùnrin ni, aw untha, àbó jẹ́ obìnrin, wa huwa mu'minun, tó dẹ̀ ní ìgbàgbọ́ nínú Allah, fa ulaika, ẹ̀ráwọn ilé ìtà sọ yìí lọ́kùnrin wọn lóbìnrin wọn, yadkhuluna al-janna, wọ́n wọ́n al-janna, yurzaquna fiha bighayri hisab, tí a máa ṣàrísìkí tó pọ̀ fún wọn bẹ́ẹ̀ láì ní fi òṣùwọ̀n máa wọ́n fún wọn, wọ́n máa ṣe fàájì, wọ́n máa jẹ gbádùn lọ ni. Olúwa ṣe déédéé láàrin ọkùnrin àti obìnrin. Olúwa tún sọ bòmí, ó ní fastajaba lahum rabbuhum, Olúwa wọn dẹ̀ dá wọn lóhùn, anni, pé dájúdájú èmi, la udi'u amala amilin, mi ò ní ra iṣẹ́ olùṣiṣẹ́ rẹ̀ kan láre, minkum nínú yín, min zakarin, ó jẹ́ ọkùnrin ni, aw untha, àbó jẹ́ obìnrin. Olúwa tún sọ láyé mi nínú Suratul Tawbah verse 72, Olúwa ní wa'ada Allahu al-mu'minin, Olúwa ti ṣe àdéhùn fún àwọn olùgbàgbọ́ lọ́kùnrin, wal mu'minat, àti àwọn olùgbàgbọ́ lóbìnrin, Olúwa ṣe àdéhùn kíni fún wọn, jannatin, àwọn ọgbà ìdẹ̀ra. Olúwa tún sọ nínú ayé bòmí, kó má fi di pé máa gba táìmù wà tán, ìmọ̀ye tí mo lè ti kà báyìí nísìn nínú àwọn àyà tó sọ pé tó bá jọ́kùnrin ni àbójóbìnrin ni, tó bá ṣiṣẹ́ dáadáa, ọgbẹ̀san ṣe dáadáa rẹ̀ láyé ń bí àti ní al-qiyama. Ẹ wá mọ̀ wọn kẹ́ ọ, nínú Al-Qur'an tó lọ́wọ́ bá ń rífà sí àwa ọkùnrin àbáwà obìnrin, ọ̀nà méjì ló gbà àdírẹ́sì wa. Ó gbà àdírẹ́sì wa ní pé as human being, pé èèyàn ni wá. Ó dẹ̀ gbà àdírẹ́sì wa gẹ́gẹ́ bí gender wa, pé ọkùnrin ni ọ́, obìnrin ni ọ́. Ṣẹ́rígbà tó gbogbo tó lọ́wọ́ ti àdírẹ́sì wa as human being, ìwé ilé ìtàkà yìí ó gbé wa sí déédéé ni, ọkùnrin ò ju obìnrin lọ́mbẹ̀. Equality ni, ọkùnrin ò ṣe kíni, kò ní ọlá kankan lórí obìnrin as human being, gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí ẹ̀dá tí Allah dá. Kódà bóbìnrin bá ṣiṣẹ́ dáadáa ju ọkùnrin lọ, yóò gbẹ̀san dáadáa ju ọkùnrin lọ. Ó ní gbogbo àwọn àyàtà kà yẹ́rì pé Olúwa gbé wá ni, ẹni bá ṣiṣẹ́ dáadáa, yálà ọjọ́ ọkùnrin ni àbọ̀ ọjọ́ obìnrin ni, ó gbẹ̀san ṣe dáadáa tó bá ṣe. Olúwa ṣe kíni, equality. Ibo làjùlọ ti wà? Ibi pé ọkùnrin ni ọ́, obìnrin ni ọ́. Iṣẹ́ tó Olúwa gbé fún wa ń gbà yẹn ó yàtọ̀, ló jẹ́ kí ẹ̀san tẹ́níkálùkù gbà náà ṣe kíni, ó yàtọ̀. Ọkùnrin ni ọ́, ìwọ ló gbọ́dọ̀ máa pèsè fún ìyàwó rẹ̀. Ìwọ níyàwó, ìwọ ni kó máa bá ọkọ rẹ̀ tọ́ ọmọ. So a padà máa sọ̀rọ̀ nípa yẹn, ibi bẹ̀ yẹn ìyàtọ̀ wà ń bẹ, àwọn ẹnìkan lọ́lá ju àwọn ẹnìkan lọ ń bẹ. But gẹ́gẹ́ bí human being, àti pé ká ṣiṣẹ́ ká gbẹ̀san, àbí ká wá bú ká jìyà rẹ̀, àbákankan náà ni wọ́n wájú Allah. Ọkùnrin lọ́lá kan lórí obìnrin, bí ọkùnrin àtobìnrin ó ṣe gbaṣẹ́ dáadáa láyé, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe gbà ní ọjọ́ ìgbà kíyámà. Eléyìí tí Kùránì gbé wá fún wa nìyẹn. Láfikún, lọ́pọ̀lọpọ̀ àṣà tí Yorùbá náà dẹ̀ wà nínú wọn, ó ní wípé wọn ò rí gáàdì obìnrin sí kẹ̀kẹ́, wọn ò ká obìnrin kó jámà kẹ̀kẹ́, débi ń pé téèyàn bá kú wọ́n tún máa ń pín obìnrin mọ́ ogún. Nílẹ̀ Yorùbá wọn a máa sú obìnrin lópó,
kò tó bẹ́ẹ̀ kọ́kọ́ rẹ̀ kúkú sọ pé fẹ́ lọ fẹ́ ọkọ míì ta bóyá àbúrò ọkọ rẹ̀ ni yóò fẹ́ ni yóò sùn lóko dandan níbẹ̀. Ká ní pé àwọn ọmọ ìyá náà ni tí bàbá wọn bá kú àwọn tó jẹ́ ọmọbìnrin ò ní gbógun kankan àwọn ọmọkùnrin nìkan ni wọ́n lógún. Ọ̀pọ̀lọpọ̀ àṣà wà bẹ́ẹ̀ mo rò pé ìgbà tí Al-Qur'ani dé nínú àwọn dáadáa tí Al-Qur'ani wa mú wá fún wa Olúwa sọ nínú Suratul Nisa verse 11 Olúwa ní ya ayyuhalladhina amanu mo pè yín tí ẹ nígbàgbọ́ nínú Allah la yahillu lakum an tarithu an-nisaa karha kò ní ẹ̀tọ́ fún yín kẹ́ máa pín àwọn obìnrin mógún kẹ́ máa jẹ obìnrin mógún ní tipátipá níbo la ti ṣe bẹ́ẹ̀. Olúwa wa ń sọ lọ́nà àyà náà ó wá sọ débi pé wa 'ashiruhunna bil ma'ruf bí bá wọn lò tẹ́ máa bá wọn lò pẹ̀lú dáadáa ní o ẹ máa bóbìnrin lò pẹ̀lú dáadáa. Olúwa tó tẹ̀síwájú nínú Suratul Nisa verse 11 Olúwa ní lirijali nasibun mimma taraka alwalidani wal aqrabun táwọn òbí yín bá kú àbáwọn alásùnmọ́ yín kan bá kú ni ọkùnrin nìkan kọ́ ló ní ogún o lirijali nasibun ọkùnrin nípìn tí ń bẹ walinnisa'i nasibun mimma taraka alwalidani wal aqrabun àwọn obìnrin náà nípìn tí wọ́n náà ń bẹ bọ́kùnrin ṣe ní obìnrin náà ní. Subhanallah àwọn ẹ̀sìn míì wọ́n ṣàbòsí obìnrin débi pé ìyá ńlá wa Hawa obìnrin àkọ́kọ́ tí Olúwa dá nígbà tó dá Ádámù tó jẹ́ ìyàwó fún Ànábì Adam wọ́n ṣàbòsí ẹ̀ ìgbà tí wọ́n sọ pé wọ́n jẹ nínú igi tí Allah ní pé kí wọ́n má sọmọ́ nínú àlùjánnà nínú ọgbà ìdẹ̀ra tí àṣetánì tàn wọ́n àwọn ẹ̀sìn kan sọ pé kí ni Éfà ìyẹn Hawa làṣetánì tàn wọ́n dá gbogbo ẹ̀bí yẹn wọ́n dá lórí tani wọ́n dá lórí obìnrin ìgbà tí Al-Qur'ani dé kí nìkan tó ń sọ fún wa. Olúwa ní fa'azallahuma ash-shaytanu anha ash-shaytan ó yẹ sí àwọn méjèèjì kúrò nínú ọgbà ìdẹ̀ra ni àṣetánù jọ kó ròyìnròyìn báwọn méjèèjì ni. Olúwa tó ń sọ láàyè mi ó ní wípé kí ni fawaswasa lahuma ash-shaytan ó jọ kó ròyìnròyìn báwọn méjèèjì ni. Ìgbà tó Olúwa gẹ́ tó wá fẹ́ dáyàn lẹ́bi ìwọ ọkùnrin ìwọ ló yẹ kó gbẹ̀bí ṣebí ìwọ lọkọ lórí rẹ̀ ṣebí ìwọ ló yẹ kó kọ̀rẹ́kìtì rẹ̀ torí òpó múlẹ́rọ́ ní ọkùnrin jẹ́ lórí obìnrin. Olúwa ní pé kí ni fawaswasa ilayhi ash-shaytan àṣetánì kóró yìí bá ọkùnrin yẹn which is Adam qal àṣetánì sọ pé kí ni ya Adam ìrẹ́ Adam hal adulluka ala shajaratil khuld wa mulkin la yabla ṣé kí n tọ́ ní ká sí igi tó jásí pé tó bá fi lè jẹ́ ń bẹ̀ ọmọ ṣẹ̀mí lọ gbére ní ọ̀ní kú mọ́ ó tún ní ọlá kan tí ò ní gbó tí ò ní ṣá ó wà ní igi tán ní ẹmọ́ súnmọ́ ibẹ̀ ni ó ti lọ jẹ́. Al-Qur'ani gbé wá pé kí ni ọkùnrin ló ṣàfitì rẹ̀ sí. Olúwa pé wa asa Ádámù rabbahu faghawa Ádámù dẹ̀ ṣe Olúwa rẹ̀ ẹ̀wọ̀n kan kẹfìlẹ̀ mọ́ bàbára tí Islam tó gbé fún obìnrin. Èyí tó wá kù ni pé Al-Qur'ani tẹ̀ ká yìí ṣùgbọ́n náà ló sọ pé ká máa na obìnrin gẹ́gẹ́ bí òun náà ṣe sọ inú kílìpù yìí ẹ jẹ́ kí n play rẹ̀ fún yín. Nínú Islam tẹ́ bá lọ wo Quran 434 ọkùnrin lẹ́tọ̀ọ́ láti lu ìyàwó ẹ̀ ó lè fọ́nblé ó lè lagimọ́ lórí kò sí nǹkan kan tó fẹ́ ṣe torí mú ọmọjú ti sọ pé ọkùnrin lẹ́tọ̀ọ́ láti na ìyàwó ẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ bí ọkùnrin pé kí ló dé tó fi na ìyàwó ẹ̀ òun ló ní ìyàwó. So eléyìí onímọ̀ ṣàlàyé nínú fídíò tí ó ń bọ̀ bi idhnillah wallahu a'lam wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.